A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a ní láti tún padà wá sí orí afẹ́fẹ́ ní àkókò yìí. A yìn Ọlọ́run yẹn torí pé òun ló ti mú wa lọ láti ọdún tí ó kọjá 2020 èyí tí a ti ní oore ọ̀fẹ́ láti jọ sọ̀rọ̀ lórí àwọn ìjíròrò wa kẹ́yìn. A dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ń pè pé ẹ ti gbúrò wa tipẹ́, ẹ ṣeun. Ibi tí a dúró sí ní ọdún tó kọjá òun náà ni a pè orí ọ̀rọ̀ rẹ̀ ní 5 attitudes that may be difficult to cope with in marriage. A ti ṣe abala àkọ́kọ́ 5 attitudes that may be difficult to cope with in marriage. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run a dúpẹ́, a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. A fẹ́ sọ̀rọ̀ papọ̀, a fẹ́ jíròrò, ẹ darapọ̀ mọ́ wa. Ohun gbogbo tá a ṣe, Olúwa, ẹ jẹ́ ó ní ìtumọ̀, ẹ jẹ́ ó ṣe wá láǹfààní. Jésù Olúwa wa, àmín. 5 attitudes that may be difficult to cope with in marriage. Ní èyí tí a ṣe lọ ní apá kìíní, a kà láti inú ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 22 sí 23 èyí tó sọ pé ní ti ìwà yín àtijọ́ kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn. You are taught with regard to your former way of life to put off your old self, which is being corrupted by its deceitful desire, to be made new in the attitude of your mind. Kí ẹ sì di tuntun ní ẹ̀mí inú yín. Mo sì sọ fún wa wípé èrèdí tí a fi ń sọ̀rọ̀ lórí orí ọ̀rọ̀ yìí òun náà ni pé láti pè wá ṣàkíyèsí gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan tàbí àwọn tó ti wà nínú ìgbéyàwó, láti wò ó kí ló ń dá wàhálà lẹ̀ láàrin àwọn àti ọkọ wọn tàbí láàrin àwọn àti ìyàwó wọn. Mo sọ fún wa pé there are attitudes in marriage that comes as a surprise to both the husband and the wife. So they are surprised because they don't expect it. Ó yà wọ́n lẹ́nu nítorí wípé wọn ò ní retí ẹ̀, wọn ò retí pé irú rẹ̀ yóò ṣẹlẹ̀ sí àwọn. And I said all these attitudes are not hidden in courtship, but at times are controlled by those who possess them. Ní abala àkọ́kọ́ ni mo ti sọ wípé àwọn ìwà wọ̀nyí wọn ò farasin tàbí pé kò sí ń bẹ̀ nígbà tí a wà ní àkókò ìbánidọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n nígbà míì àwọn tí ìwà yìí ń gbénu wọn a máa gbìyànjú láti darí rẹ̀, they control it kó má bàa hàn dé. Ìgbà míì some of these attitudes that undermine àwọn míì ò fa àwọn ẹlòmíì tó jẹ́ ẹnìkejì ọkọ tàbí ìyàwó tá a fẹ́ jọ fẹ́ra wa kò ka àwọn ìwà yẹn kún, ó wò bíi pé kò ní ṣe pé kí ló wà ń bẹ̀, kí ló wà ń bẹ̀. Some of these attitudes can be controlled in courtship but difficult to be controlled in marriage. A sì wá lè borí àwọn ìwà yìí tá a bá wà láàrin ara wa ní àkókò ìbánidọ́rẹ̀ẹ́, a lè borí wọn. Ó túmọ̀ sí pé a lè bára wa sọ̀rọ̀ nígbà àkókò ìbánidọ́rẹ̀ẹ́ ju ìgbà tá a ti ṣe ìgbéyàwó lọ. Mo sọ fún wa pé nígbà tá a bá ṣègbéyàwó tán, ní tó máa gbọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe àwáwí tó ń bínú ni pé o ò fẹ́ black market. Ó sáà máa ń rí nínú ayé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́pọ̀ gbà àwọn ọ̀rọ̀ yẹn dàbí ẹ̀fẹ̀, ṣùgbọ́n kì í ṣẹ̀fẹ̀ torí pé lóòótọ́ ìwọ náà rí o ṣàkíyèsí ẹ̀. Òun ò dẹ̀ mọ̀ pé ó ṣàkíyèsí, ó rò pé gbogbo ohun tóun ṣe òun ló ti bá ọ lẹ́jẹ̀ mu. Mo dẹ̀ wá sọ nígbà yẹn ní inú abala àkọ́kọ́ yẹn pé why talking about these attitudes. Lórí tá a fi ń sọ̀rọ̀ nípa àwọn attitudes yìí, mo ní to open your eyes to those attitudes for proper preparation, láti ṣí ọ lójú sí àwọn ìwà yẹn kó o bá lè gbáradì. Number 2, to quickly correct your impression and let you know that those attitudes are difficult to change. Láti gbìyànjú láti jẹ́ kó o ní òye wípé ọ̀pọ̀ àwọn ìwà yẹn ló nira láti yí padà. Ẹni tó ń ṣe wọ́n kì í sábà lè yí wọ́n padà. Bóyá nígbà tá a ti fẹ́ra tán, ìwọ tó ń gbọ́ mi bóyá o ti fẹ́, òun wá ń wò pé yẹ kó yí padà. Láti bí ọdún 5 ló ti ń sọ̀rọ̀ lórí ẹ̀, láti bí ọdún 10 ló ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. O lè sọ fún ọdún 15, ó ti di mọ́lí, ó ti mọ́ ẹni yẹn lára.
kò lè rọ ẹni yẹn lọ́rùn láti kàn ṣàdédé fi sílẹ̀. Number 3 ni pé to lead you to talk about them before it will be too late. To lead you to talk about them before it will be too late. Láti lè ràn ọ́ lọ́wọ́ láti lè jókòó sọ̀rọ̀ lórí wọn kó tó di pé yóò pẹ́ jù. Then to help you work on yourself before you finally marry. Láti jẹ́ kí ìwọ gan ó lè ṣiṣẹ́ lórí ara rẹ kó tó di pé ìwọ náà ó wá di ẹni tó ṣègbéyàwó. Kó tó di pé ó di ẹni tó ṣègbéyàwó. Èyí tó parí ẹ̀ ni to bring both of you to round table discussion and agreement to help one another. To bring you both husband and wife to bring you to round table discussion. Ẹ̀yin méjì ó lè láǹfààní àti jókòó, ẹ lè sọ̀rọ̀ lórí wọn láti ran ara yín lọ́wọ́. A dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ìwà yẹn ní ibi ìjíròrò àkọ́kọ́. Èyí tá a kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí òun ni mo pè ní dirtiness, ìdọ̀tí. Tí obìnrin bá dọ̀tí ó máa nira láti bá gbé nínú ìgbéyàwó. Mo ṣàlàyé fún wa ní abala àkọ́kọ́ yẹn wípé bí a bá ṣe ń pẹ́ sí nínú ìgbéyàwó ni ìdọ̀tí wọn máa pọ̀ sí. Lọ́pọ̀ ọgbà nígbà tá a fẹ́ra kò tí ì sọmọ, tọmọ kan bá dé ìdọ̀tí yẹn ó increase. Irú wọn lẹ́ẹ̀rí tí ó de pampers fọmọ látàárọ̀ dalẹ́ tí ò ní yọ́n díẹ̀. Irú wọn lẹ́ẹ̀rí tọ́mọ ó ti yàgbẹ́ sí pampers tí ò ní bìkítà láti ṣe nǹkan kan lórí ẹ̀. Irú wọn ni ó jẹ́ wípé aṣọ tí ọmọ bá yàgbẹ́ sí wọ́n lè kó lẹ̀ láti Monday títí di Friday, wọ́n láwọn fọ̀ ní weekend. Àwọn ọkùnrin mi ò dẹ̀ lè cope pẹ̀lú irú ìgbé ayé yẹn. Ọkùnrin mi náà dọ̀tí, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà tọkùnrin bá dọ̀tí ìyàwó máa ń ṣiṣẹ́ lórí ọkọ ẹ̀. Ìyàwó a máa ń ṣiṣẹ́ lórí ọkọ rẹ̀. So kì í ṣe tó dára kí ọkùnrin ó dọ̀tí, ṣùgbọ́n ó burú jáì tí obìnrin bá dọ̀tí. So dirtiness is a little bit difficult to cope with. It may be difficult for you to cope with dirtiness in marriage. Number 2 is what I call trustless. Àìnígbàgbọ́ nínú ara ẹni. Àìnígbàgbọ́ nínú ara ẹni. Àwọn ìwà yìí ó ti wà nínú ẹlòmíì. Ìwà àtijọ́ ni kéèyàn ó mọ̀ gba ẹnìkejì ẹ̀ gbọ́. Ká máa ṣọ́ra wa lọ́wọ́, ká máa ṣọ́ra wa lẹ́sẹ̀. Tó bá ti gbé fóònù wá ti máa wò pé ta ló fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ti dìde lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wá ti máa wò pé ńbo ló ń lọ. Tí ìwà àìnígbàgbọ́ nínú ara ẹni yìí bá wà nínú ẹnìkan, bóyá ọkùnrin tàbí obìnrin, kò ní jẹ́ kí ìgbéyàwó dúró. Ìgbà míì wá ẹlòmíà pè mí á ní rẹ́fẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi ló ti gbé kọ̀, ó wá dìde, ó wá bọ́ta. Ta ló fẹ́ bá sọ̀rọ̀ tí ò lè bá sọ̀rọ̀ lójú mi? Kò gbàgbọ́. And when there is no trust, there can't be marriage. Trust is like a horse that will take your marriage to a place of enjoyment, a place of understanding. If there is no trust, you will not be able to understand your partner. You must first of all trust that your partner. Tí o bá ti sí ìgbàgbọ́ nínú ara ẹni, o gbọ́kọ ẹ gbọ́. Gbogbo ìgbà tó bá ti fi fóònù lẹ̀ ni wàá máa yẹ inú ẹ̀ wò. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nà tẹ́ ń fẹ́ra yín lọ́wọ́ ǹsìn, tí ẹnìkejì rẹ̀ bá nírú ìwà yẹn, ẹ tètè jókòó kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní àwọn tó jẹ́ wípé nígbà tí ọkọ wọn bá lọ, tí wọ́n bá jáde, tí wọ́n bá dé, tó bá bọ́ ṣòkòtò lẹ̀, ìyàwó á mú ṣòkòtò á máa fi run mú. Ìyàwó á máa yẹ ṣòkòtò ọkọ ẹ̀ wá wò wípé ṣé ń rùn ìbálòpọ̀, nítorí wípé àwọn ìyàwó ò ní ìgbàgbọ́ nínú ọkọ rẹ̀. So nígbà tí a bá sì ti ní ìgbàgbọ́ nínú ara wa, ìgbéyàwó yẹn ò ní lè dúró. I want you to know that attitudes that shows lack of trust is difficult to cope with in marriage. Nígbà tó ń bá mọ́ rẹ̀ sọ̀rọ̀, ìyàwó rẹ̀ ń tẹ́tí pé bóyá kì í ṣe màmá rẹ̀. Nígbà tó ń bá àwọn tẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ sọ̀rọ̀, ìyàwó rẹ̀ ń tẹ́tí. Mo ti gbọ́ táwọn kan tó jẹ́ wípé wọ́n ó wo kọ́ọ̀lù ọ̀gá ọkọ wọn, gbogbo kọ́ọ̀tù ọkọ wọn bá ní wọ́n á lọ pè lẹ́yìn. Àwọn yẹn ti máa rí o. Pé hello, ẹ̀yin lẹ́ ń pe ọkọ mi, ẹ ṣọ́ra yẹn fọkọ mi lẹ́. Bẹ́ẹ̀ ni ọkọ mi náà dẹ̀ ń ṣe. That kind of attitude is frustrating.
When somebody will have to begin to call those that called you or those you have called to warn them never to call you again, either your business partner, either your colleagues in the office, it is a very bad attitude that may be difficult. Mi ò sọ wípé àwọn ọkọ tàbí ìyàwó tó ń hùwà burúkú yìí ò sí, wọ́n wà o. Àwọn tó ń hùwà burúkú yìí wọ́n wà, tó jẹ́ wípé wọ́n ń gbègbè ayé tí ò dára, ṣùgbọ́n tó lè fi tán wọn ní, tó fi lè mú ṣẹ́gun wọn, kì í ṣe láti máa lé wọn káàkiri. You cannot win them by policing them. You can only win them by trust them more. Don't forget, when you are dirty, you are difficult to live with. When you have the attitude that doesn't trust people, you will be difficult to live with. And when you don't trust people, it will lead to jealous. Tó bá ti di pé agbára wa gbọ́, ó máa bọ́ sí owú jíjẹ, a máa jowú ẹni tí a gbàgbọ́. Bọ́ bá lóso, a ní kí ni ṣe mẹ́? Tó bá ṣe nǹkan kan, a ní kí ló ń ṣe mẹ́? A bọ́ sí owú jíjẹ. Ìwà owú jíjẹ nínú ìgbéyàwó ó máa pa ìgbéyàwó ni. Ó máa pa ìgbéyàwó ni. Mo gbọ́ ìtàn tọkọtìyàwó kan, bóyá kí n sọ fún ẹ kó lè mọ̀ wípé n tó nira díẹ̀ ni. Ọkọ ní tóun bá ń wẹ̀, ìyàwó wọn máa yọjú wò lójú wíńdò níléèwẹ̀. Kọjú sí mi, kọjú sí ọ ni wọ́n ń gbé. Tọkọ bá ń wẹ̀, ìyàwó wà lọ sójú wíńdò, a lọ máa yọjú wo ọkọ ẹ̀. Mo ní wọ́n wá bí ìyàwó pé kí ló dé? Ó lóun fura sí ọkọ òun àtẹnìkan nínú ilé yẹn tí àwọn jọ ń gbé. Òun wá máa ń lọ wò kọ́ mọ̀ sí pé ẹni yẹn wà ń bẹ̀ tí wọ́n jọ ń wẹ̀. Bí òjò wú ọ̀bá para rẹ̀ yọ̀ pọ̀kọ̀ o. So tí o bá ti fura wípé ẹni tó ń fẹ́, bóyá obìnrin àbọ́kùnrin, ó ní ẹ̀mí àìgbà ọgbọ́ tó ti ń bọ́ sí jíjowú, ká máa sọ̀rọ̀ ẹni káàkiri. Ẹni láti jókòó kẹ́ ẹ tó ṣègbéyàwó yẹn o, kẹ́ ẹ tó ṣègbéyàwó yẹn, nítorí pé ó léwu fún ẹ̀yin méjèèjì. Kò ní jẹ́ kí ẹ̀mí ìgbéyàwó yín kó tọ́jọ́. Kò ní jẹ́ kí ẹ̀mí ìgbéyàwó yín kó tọ́jọ́. So fún ìdí èyí, mò ń pe ẹ̀yin méjèèjì wípé kẹ́ ẹ jọ jókòó, kẹ́ ẹ wò ó, ṣé ẹ gbára yín gbọ́? Ṣé ẹnì kejì rẹ̀ yìí ṣe òjòwú? Ohun tá à ń pè lójòwú ó nira púpọ̀. Ọkọ tá a fẹ́ fẹ́ tàbí ọkọ tá a ti fẹ́ gbọ́dọ̀ gbà wá gbọ́ tí a bá ń sọ pé brother yìí a jọ lọ school ní kókó ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́, kó lè kí dáadáa láì ní hàn lára rẹ̀ wípé ó ti suspect nǹkan kan. You need to trust your partner, and you need to let him or her know that I trust you. Bẹ́ẹ̀ yẹn bá lóun trust èèyàn, bẹ́ẹ̀ ni yẹn bá ṣe tí ò yóò ṣe, yóò kú ẹ̀rí ọkàn rẹ̀. Má gbàgbé o wípé ní ti ìwà wa àtijọ́, àwọn ìwà wọ̀nyí tá à ń sọ̀rọ̀, ìdọ̀tí ìwà àtijọ́ ni. Pé nípa ìwà yín àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀. Paul ní sọ fún àwọn ará ìjọ Éfésù bá pé ká bọ́ ògbólógbòó ọkùnrin sílẹ̀. Ìkẹta tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tí màá fi dánu dúró torí àkókò àti torí dátà wa, òun ni mo pè ní ìwà tí ò lè sọ pé má bínú. When you have the attitude that cannot say I'm sorry, I want you to know that ability to say I'm sorry is a very great ability. Attitude to say I'm sorry is great in marriage. When you have the attitude that cannot say I'm sorry, that's a serious attitude. Because in marriage we offend one another on daily basis. So it is expected of you to be able to say I am very sorry. O gbọ́dọ̀ ní ìwà má bínú gbọ́dọ̀ pọ̀ jù lẹ́nu rẹ. Tí o bá jẹ́ ẹni tí ò lè ṣe má bínú, ìgbéyàwó yín ò ní lè tọ́jọ́. Ìgbéyàwó yín ò ní lè tọ́jọ́. What destroys marriage most is attitude. And that is why we have to look at this attitude that are very difficult to cope with. If the husband or the wife cannot say I'm sorry, then such individual will be difficult to live with. Tí ẹnìkejì rí ò bá lè sọ wípé má bínú, ẹ má bínú bọ̀dá, ẹ má bínú àǹtí,
ohun tẹ́ ń jà lé lórí àìsọ pé má bínú rẹ ń ló jẹ́ kó dijọ́ kẹta tẹ́ ti yanra yín lódì. Ìwọ tó o sì ń gbára ádì láti ṣègbéyàwó, mo fẹ́ kó o mọ̀ nígbà tó o bá ti lè ṣe má bínú sí ẹnì kejì rẹ, ìjà yín ò máa pẹ́. Ìjà tí ò yẹ kó gbà yín ní 24 hours á gbà yín ní 24 days. So when you are dirty as a person, you have to work on yourself. When you don't trust people, when you have the attitude that doesn't trust people, you have to work on yourself. Then when you cannot say sorry, then you have to work on yourself. You have to learn how to say sorry. O gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń sọ pé má bínú. O gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń tọrọ ìforíjìn lọ́wọ́ ẹnìkejì rẹ. Ní ìjíròrò kẹta, a ó parí méjì tó kù nítorí àkókò wa. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ìgbéyàwó yín, Ọlọ́run alààyè yóò fún ìgbéyàwó yín lálàáfíà. Ẹ̀yin méjèèjì ò sì ní kábàámọ̀. Bóyá tí múra láti ṣègbéyàwó, tí ẹ̀ ń wojú Ọlọ́run pé ẹ fẹ́ kọ́ ilé aláyọ̀, lórúkọ Jésù, Olúwa yóò ràn yín lọ́wọ́. Èmi náà ni Moses Olúwaṣánjọ́ Ọládípọ̀, àlùfáà ìjọ Living Water Baptist Church, Mọ́ládé, Ìbàdàn. Àlàáfíà fún yín.